ẹni tó bá ja olè lẹ́ẹ̀kan tó bá dàrán borí aṣọ olè òun ló dàbora. kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá, kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá, láyé tí mo wá kàkà kí n jalè, kàkà kí n jalè má kúkú ṣẹrú. Rárá o, a ò ní ṣẹrú. ẹ kú dédé wòyí gbogbo ojú tó ń wò mí nílé lóko lẹ́yìn òdì. àwọn nǹkan kan wà tó jẹ́ wípé àwọn orin tí àwọn bàbá wa fi máa ń ṣe ìkìlọ̀ fún wa tí wọ́n sì fi máa ń kọ́ wa ní ayé ọjọ́ wọn àná, tó jẹ́ wípé tí a bá tún sọ lónìí àbí tí a bá sọ fún àwọn ọmọ wa lónìí ó tún máa jẹ́ ẹ̀kọ́ fún wọn ní ayé òde òní, tí ó jẹ́ wípé olè jíjà ó ti gbojí gan ní ojú àwọn ọmọ wa. Olè jíjà ó ti dàbí nǹkan tí wọ́n ń rí bíi nǹkan eré táwọn ọmọ ẹ̀mí ò tiẹ̀ mọ́ lọ́nà, wípé ẹni tó bá ja olè lẹ́ẹ̀kan tó bá dàrán borí aṣọ olè òun ló dàbora. àwọn bàbá wa ń kọrin kan, àwọn ilé ẹ̀kọ́ wa náà wọ́n sì máa ń kọ àwọn orin kan fún wa. wọ́n kọ wípé kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá, kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá, láyé tí mo wá kàkà kí n jalè, kàkà kí n jalè má kúkú ṣẹrú. Rárá o, a ò ní ṣẹrú. ẹ jẹ́ ká wá gbé orin yìí ká yí sí ìgbàlódé wípé kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá, kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá, láyé tí mo wá kàkà kí n jalè, kàkà kí n jalè má kúkú ṣiṣẹ́, láyé tí mo wá kàkà kí n jalè, kàkà kí n jalè má kúkú ṣiṣẹ́, kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá. àwọn orin yìí wọ́n máa ń kọ fún wa nígbà náà, pàápàá gan tí ọmọ kékeré bá ń fẹ́wọ́ tó bá ń tẹsẹ̀ àgẹ̀rẹ̀ láti máa mú nǹkan tí ò kìí ṣe titi ẹ̀ láti máa mú. àwọn orin yìí ni àwọn bàbá wa, àwọn ìyá wa fi máa ń sí wa nígbẹ́rẹ́ ìpàkọ́ wípé kí a má mú ohun tí kìí ṣe tiwa, kí a má mú dání, wípé olè kìí ṣe nǹkan tó dáa, àti àwọn òwe tó bá a lọ wípé ẹni tó bá jalè lẹ́ẹ̀kan tó bá dàrán borí aṣọ olè òun ló dàbora. àwọn nǹkan wọ̀nyí jẹ́ kó jẹ́ ìbẹ̀rù fún wa láti máa mú nǹkan tí ò kìí ṣe tiwa ní ayé ọjọ́ wọn àná. ǹjẹ́ ẹ̀yin gan máa ń lorú àwọn nǹkan báyìí láti fi kọ́ ọmọ yín láyé òde òní? nítorí pé àwọn bàbá wa, àwọn bàbá ńlá wa wọ́n ṣiṣẹ́ takuntakun láti má jẹ́ kí a ya gáásá, láti má jẹ́ kí a ya olè, láti má jẹ́ kí a ya ọlọ́ṣà láwùjọ. ẹ̀yin ojú tó ń wò mí nílé lóko lẹ́yìn òdì, ẹ fi àǹfààní yìí máa kọ́ àwọn ọmọ yín ní àwọn orin èyí tí a ti ń kọ, ta ti ń lò láyé àtijọ́ tó mú ẹ̀kọ́ wá. Bẹ́ẹ̀ ni, tó mú ẹ̀kọ́ wá, nítorí pé Yorùbá dùn lédè. bẹ́ẹ̀ ni, Yorùbá ó dùn lédè o. àṣà wa, èdè wa, ẹ má jẹ́ kó parun. ẹ kọ́ àwọn ọmọ yín ní èdè abínibí wa tó jẹ́ èdè Yorùbá. orin èyí tí a fi ń ṣe ẹ̀kọ́ fún àwọn ọmọ kéékèèké, ẹ jẹ́ kí a máa kọ́ wọn, kí wọ́n mọ̀ ọ́n, kí wọ́n lè mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sí òsì, kó lè mọ èyí tó dáa yàtọ̀ sí èyí tí ò dáa. orúkọ mi ò yí padà, èmi Olúwajágilégbò yín rèé, èmi lọ́mọ ojúmọ́ kọ̀ọ̀gùn tí ò jẹ́ wí ẹ̀ lókù kan. ewé ń jẹ́, bẹ́ẹ̀ ni ògùn ń jẹ́ o, bẹ́ẹ̀ ni múnimúni òun náà ń jẹ́ pẹ̀lú. ẹ ṣé o.